nítorí Princess Olúkẹ́mi Olúṣọlá pé ọmọ Àfọ̀njá ló gbé mi wá o. Ọmọ wọn nílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin Odò pàṣẹ kẹrẹmọdé orò ọmọ Àtìbà. Òkú àyájọ́ ọjọ́ ìbí rẹ òní mo ní kórí jẹ́ òpẹ́ láyé. Happy birthday to you o. Princess Olúkẹ́mi Olúṣọlá pé ọmọ Àfọ̀njá mo níwọ ni mò ń ké sí kó mọ́ gbóhùn ẹnu mi. Ṣebíjọ ike ló rán mi wá lóní bóun kí ọ ní gbèdégbè ẹjọ́. Ó ní bóun kí ìyá òun ti ń sọjọ́ bí lónìí. Wọ́n á bá mi kábíámọ̀ tòótọ́ ti ń sọjọ́ bí lónìí o. Ó ní bó ti wá rọ́dùn èyí, ó mọ péjú ṣe tẹ̀mí nínú owó, nínú ọlá, nínú àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ó fi ní ìtúré lọlé bàbá tó bí ọlọ́mọ. Ṣé bọ́yọ̀ Aláàfin Odò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà náà níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ṣé wọ́n lọ́mọ Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́ Aláàfin Odò pàṣẹ kẹrẹmọdé orò ọmọ Àtìbà. Princess Olúkẹ́mi o, ṣẹ́yìn lẹ̀ ń kó lówó kó gbowó o. Ṣẹ́yìn lẹ̀ ń kó fàpẹ́ kó fọgbà halẹ̀. Àṣé kó lè bá àdìjà, kó lè bá àdàpọ̀n ní o. Kọ́ládé lè rí jẹ níbẹ̀ ni. Ẹgbọ́n kí ni jòsà